Psalm 30. Orin Dáfídì, orí 30. Èmi ó kó kìkì rẹ Olúwa, nítorí ìwọ ni ó gbé mi lékè, tí ìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Olúwa Ọlọ́run mi, èmi kígbe pè ọ́, ìwọ sì ti mú mi lára dá. Olúwa, ìwọ ti yọ ọkàn mi jáde kúrò nínú isà òkú, ìwọ ó sì pa mí mọ́ láàyè, kí èmi kí ó má bàa lọ sínú ihò. Kọrin sí Olúwa, ẹ̀yin ènìyàn mímọ́ rẹ̀, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Nítorí pé ní ìṣẹ́jú kan ni ìbínú rẹ̀ pẹ́, ní ojú rere rẹ̀ ni ìyè gbé wà. Bí ẹkún pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Àti nínú àlàáfíà mi èmi ní ipò mi kì yóò padà láéláé. Olúwa, nípa ojú rere rẹ, ìwọ ti mú òkè mi dúró ṣinṣin. Ìwọ pa ojú rẹ mọ́, ẹnu yọ̀ mí. Èmi kígbe pè ọ́, Olúwa, àti lọ́dọ̀ Olúwa ni èmi ń bẹ̀bẹ̀ gidigidi. Èrè kí ó wà ní ẹ̀jẹ̀ mi nígbà tí mo bá lọ sínú ihò. Erùpẹ̀ ni yóò máa yìn ọ́ bí? Òun ni yóò máa sọ̀rọ̀ títọ́ rẹ bí? Gbọ́ Olúwa, kí o sì ṣàánú fún mi. Olúwa, ìwọ ṣe olùrànlọ́wọ́ mi. Ìwọ ti sọ ìkáàánú mi di ijó fún mi. Ìwọ ti bọ́ aṣọ ọ̀fọ̀ mi kúrò, ìwọ sì fi ayọ̀ dì mí ní àmùrè. Nítorí ìdí èyí, kí ògo mi kí ó máa kọrin sí ọ, kí ó má sì ṣe dákẹ́. Olúwa Ọlọ́run mi, èmi ó máa fi ọpẹ́ fún ọ láéláé. Àmín.